Adéọlá ó mọ̀mọ́ kú ọdún. Tèmítọ́pẹ́ tí ń sọjọ́ bí lónìí, mo pé òkú ọdún ó sì kó àṣeyẹ. Ṣẹ̀rífà dákun mọ́ dágọ́ jọgọjọ ní ọdún ẹ̀ lóde. Ọmọ nílá Ọ̀ràngún tí ń sọjọ́ bí lónìí, mo ní kó o gbó bí olúgbógbó tí ń gbó. Wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Ẹ bá ń kádùn máradá o. Adéọlá ni mò ń kó bẹ́rẹ́ fún lọ́wọ́ o. Òní ní sọ́jọ́ bí rẹ̀ kò wá ní dọjọ́ ẹkún. Láṣẹ Elédùmarè ọba. Àṣẹ ìṣá mọ́dún mo lọ́dún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú lọ́mọ báwọn ṣe. Ọ̀ọ́ni sọ́dún bànújẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Torí lọ́dún ní láǹṣó lógúnlógún. Ọ̀rí ọdọọdún nìkan ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n ó jàre. Ọdún eléyìí wà níjà ṣe mọ́ lọ́lọ́lọ́hùn ọba. Òǹlẹ̀ arẹwà lóbìnrin, èyí mẹ́nugun àdúmàdán. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin ni. Ọmọ kan bí 1 mílíọ̀n ẹgbàágbèje lórí ọmọ níṣe. Orí gangan Adéọlá Sàmí Àṣàbí ló rán mi wá o. Iye ìyàwó Akanni ló ní wá kí ọ. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wá bá ń kẹ́gbọ́n hàn mí dáadáa. Àrídùnnú mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Adéọlá ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Wọ́n bí wa tútù bí àdàbà ṣá ni mo pé o bá ń kí o. Àdúmàdán arẹwà lóbìnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèje lórí rẹ̀ níṣe. Àìsàn wá nìkan Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Àjò ló wà wá kéré oko délé. O ò ní parẹ́ sájò, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀. Ṣẹ̀rífà járẹ̀lẹ̀ o. Adéọlá dákun jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìlà Ọ̀ràngún ti yá o. Mẹ́bí wọ́n lọ́mọ Ìlà Ọ̀ràngún o. Ìlà Ọ̀ràngún ọmọ Ògbóyè Kọ́lá. Ìlàládé wà wọn òkúkó ládé rí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọ̀ràngún ti pẹ́ lórí oyè ó dá Jàgbólú Ajé pẹ́ lórí oyè ó dá síwọ́. Ọ̀ràngún ni ọmọ sẹ́kùnsẹ́kùn. Alára nìyẹn bàbá ń sọ. Ìjọ tí Ọ̀ràngún ti dẹ́kun yìí ṣíṣe níjọ́sí o. Ní alára bàbá yín ti jáwọ́ nínú aṣọ òhun. Ìlú ẹ̀rọ ò gbọ́dọ̀ wọbẹ̀. Ìwọ̀fà wọn ò gbọ́dọ̀ sùn o. Ìwọ̀fà ó sùn láàárọ̀ balẹ̀balẹ̀. Ọ̀ràngún mọ́ ń ṣòro lómi lolo. Mẹ́bí wọn lọmọ ewúrẹ́ yìí láti ń jẹ́ lẹ́sẹ̀ gbàgede ní ti jẹ. Àgùntàn ìlà ó máa jẹ́ lẹ́sẹ̀ yàrá o. Àkùkọ gàgàrà tó kọ lálẹ́dè lálọ́jọ́ sí. Mẹ́bí iyán lẹ́jẹ̀ sùn nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí ibi ẹ pẹ̀rin sí, ṣóhun náà ń pè lọ́gbọ̀n pẹ̀rin o. Ibi ẹ pàgò sí, ṣóhun náà ń pè lókè jìgbò. Mẹ́bí ibi ẹ pẹ̀lẹ́dẹ̀ sí, ṣóhun náà ń pè lókè ẹ̀dẹ̀. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Adéọlá mo ló kú ọdún. Tèmítọ́pẹ́ mo ló sì kó àṣeyẹ. Ṣẹ̀rífà ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní kọrin wíkí ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah ìtara ń fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.